fún bímọ yìí ṣìtú ilé ìbè lọ́wọ́ máa ẹlẹ́kan pé báwo ni ṣẹ̀yà lọ ṣe àfẹ́tọ̀ ohun tó jẹ́ Christian ẹ jẹ́ kí n fún ní stand kan èmi tí mo jẹ́ tí mi ò ṣe Christian mo wá jáde lọ àwọn ọmọ mùsùlùmí wọ́n kírun mo dẹ̀ ní urgent tí mò ń lọ wọ́n wá block ọ̀nà mo wá para pé àwọn ìtọ́jú wá block ọ̀nà bọ̀ torí pé ṣẹ̀yà lọ ti wà mi ní lè para tí n bá para wọ́n wà lọ ṣẹ̀yà lọ yẹn wọ́n wà lọ against mi ṣé kò ti affect mi. ní Kano State wọ́n sọ pé báwo ló ṣe affect ẹ̀ ní Kano State ó ní bóbìnrin ṣe lè rìn mọ́. bẹ́ẹ̀ni. o ò lè mọtí anyhow. bẹ́ẹ̀ni. tó wá ní pé why wá ní pé this is a Sharia state ó yẹ ní pé báwo ló ṣe affect yẹn kò sí freedom. yes na. ẹ káàbọ̀ sí di Ẹni Oríṣàdá podcast pẹ̀lú òrìṣà Olúṣèyí àti òrìṣà Ọlámi. mo ṣe ẹ̀làbọ̀yè. ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́ ogbó atọ́ àsúre ìwòrìwò fún. èmi náà ni ọmọ yín òrìṣà Olúṣèyí. orúkọ mi ni òrìṣà Ọlámi. bẹ́ẹ̀ ni a kí yín káàbọ̀ sí ètò wa di Ẹni Oríṣàdá podcast níbi tá a ti máa ń jíròrò nípa àwọn nǹkan tó ń lọ ní agbègbè ilẹ̀ Kóòtù Òjíire àti ìṣẹ̀ṣe. bẹ́ẹ̀ni tá a máa ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. bẹ́ẹ̀ni lórí ètò yìí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ a máa ń fàájà ni a máa ń sọ bó ṣe wà ní bó ṣe jẹ́. bẹ́ẹ̀ni o a máa ń sojú abẹ́ ń kó. àwọn àkínwá bias. bá ṣe ń lọ la máa sọ. bẹ́ẹ̀ni. torí point of view wa là ń sọ ń bí èròǹgbà wa sí àwọn nǹkan tó ń lọ òun là ń sọ ń bí. so lónìí lórí ètò yìí nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ó dá lórí ọ̀rọ̀ tó ń lọ ní ìlú Ọ̀yọ́ ọ̀rọ̀ governorship election tó ń lọ nílùú Ọ̀yọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń jáde wípé àwọn fẹ́ jẹ gọ́vnà o àwọn fẹ́ jẹ gọ́vnà. àtàwọn tó kápébù. àtàjà àti ẹran Ọlọ́run fẹ́ jẹ gọ́vnà. àbí. àmọ́ ká tó sọ̀rọ̀ lórí ẹ̀ akọ́kọ́ fẹ́ kẹrí fọ́nrán kan níbi tí ìkan náà governorship candidate yẹn tí àwọn orúmọlẹ̀ gba ẹnu ẹ̀ sọ̀rọ̀ àwọn orúmọlẹ̀ gba ẹnu ẹ̀ sọ̀rọ̀. irúmọlẹ̀ tẹ́ mú jáde yẹn. mo sì wọnú lọ fà ó rò pé òun sọ̀rọ̀ gidi. pẹ̀lú ọ̀rọ̀ pé àwọn orúmọlẹ̀ ló gbẹnu ẹ̀ sọ̀rọ̀. lórí ọjọ́ iwájú. orúkọ ẹni tá à ń sọ yìí is Adébáyọ̀ Shittu is a governorship candidate ní Ọ̀yọ́ state. àmọ́ ká tó sọ̀rọ̀ lórí ẹ̀ ẹ jẹ́ ká wo fọ́nrán náà. You amongst them, yes, because you are a leading Islamic figure. Thank God. Why do you think Sharia is the? Let me ask you. Yes, sir. How does Sharia, if it is institutionalized, how does it affect you, a Christian? It affects me because of what I see happening in other parts of Nigeria. Yeah. Are there not Christians in Kano, in Maiduguri, sir, all over? Even though I'm the one asking the question, the question I'm putting to you is that what has been the fallout of the introduction of Sharia in the northern part of Nigeria? How does it affect you negatively? That's the question. How does it affect Christians in those? Sir, Christians have been, discriminated against. Yes. They can't get lands for churches. They are being killed. They are being taken to Sharia courts. Who is killed? Sir, the Constitution. The next item after religion. Sir, the next item after introduction of Sharia legal jurisprudence is to set up the Hizbah police that says you can't drink this, you can't go to parties, you can't do this. Intolerance for really? Yes, you are very intolerant. With the evidence, there is no evidence anywhere. We are operating the same 1999 constitution as amended. Let me ask you pointedly, sir. Yes. Would you introduce Sharia if you become governor for your state? Well, if the people ask for it, let me tell you, even the constitution says it should be established wherever it is demanded. So it's open. You may introduce it is Sharia. Open because the constitution allows it. Constitution allows it. I don't run away from battles. The Obafemi Awolowo that you and I students yes. Did he profess in any way? Let me tell you, it was Obafemi Awolowo who introduced Pilgrims Welfare Board. Not even a Christian, No, that's not introducing Sharia. It is part of Sharia. It is part of Sharia. I mean, a lot of people oppose Sharia, people like you. Out of intolerance. No, that is the truth. Let me tell you, if there is Sharia in any community, no Christian can be forced to go in on that Sharia. Because the Constitution is supreme. We have courts, we have legislation, we have lawyers. So how would anybody be forced to come under Sharia and he will not take a lawyer
to defend his rights. Sir, is there any provisions in our normal legal jurisprudence that the laws of Nigeria cannot adequately cover that? We now need Sharia. Yes. I'll give you an example. I got married under Islamic law. If I want to divorce, God forbid, if I want to divorce any of my wives, where do I take the divorce case to? Do the normal courts not? The normal court, do they know Sharia? Do they know the provisions of the Sharia? Customary courts don't know. Customary, the illiterate in Sharia. You call a lawyer an illiterate. In the Sharia, about Sharia law, under which I got married. I doubt if Yoruba people support your candidate. Níbo Yoruba people support what? Last point tí màá yìí tó sọ yìí pé òun dàgbé ayò báwo ni Yorùbá tó wà in the right sense ẹ̀ ó sì máa fòdì fún èèyàn bá. Èmi àyíká tẹ̀ sí lọ síbẹ̀ yẹn a ti ń lọ fà ẹ̀mí sùúrù. Ṣé gbọ́ ẹ̀yin wa mo lérò pé àjọwò fọ́nrán yẹn mo lè pàjọ́ wọ́n ni obviously. Now this is Adebayo Shitu. Ìkan lára àwọn tí wọ́n ń jáde pé wọ́n fẹ́ jẹ gómìnà ní ìlú Ọ̀yọ́. Gbogbo adela mú awuyewuye tó lọ nínú Ọ̀yọ́ ní ọdún tó kọjá tí a kò ṣàdédé rí lórí social media wípé wọ́n fẹ́ inaugurate Sharia court nílùú Ọ̀yọ́. Tó yẹ pé àwọn ọmọ Yorùbá wá dìde pé ìgbà wo lẹ ti ń plan ẹ̀ ìgbà wo lẹ ti ń kún wọ́n kò jáde Sharia court nílùú Ọ̀yọ́ kẹ̀ never. Ṣé ìlú Ọ̀yọ́ yẹn àwọn Fúlàní yẹn wọ́n fẹ́ make sure pé àwọn gbàlú yẹn ẹ̀sìn dẹ̀ ni wọ́n fẹ́ lò. Unfortunately fún wa wọ́n ti wá rí díẹ̀díẹ̀ lára àwọn èèyàn wa mú mọ́ra. Bẹ́ẹ̀ni nínú wọn ni Adébáyọ̀ Shitu yìí wà. Irú àbáyélé kò gbọ́dọ̀ gbé mentality wọ president àmì kò gbọ́dọ̀ gbé wọ governor. Kò tí ẹ gbọ́dọ̀ gbé wọ landlord association láyé nínú community. Láyé torí nǹkan máa bàjẹ́ Sharia law nínú ìfẹ́ tá a ṣe ń sọ lọ yìí a sì mọ báwọn Fúlàní wọ́n ti ń terrorize every àwọn àgù Yorùbá. Eléyìí ìsìn wọ́n sọ pé òun fẹ́ tóun bá jẹ governor òun máa gba Sharia law láyé nílùú Ọ̀yọ́. Mo sọ̀rọ̀ pé wọ́n ní irúnmọlẹ̀ ni wọ́n gbẹnu ẹ̀ sọ̀rọ̀ believe. Bí wọ́n irúnmọlẹ̀ àwọn alálẹ̀ tó fẹ́ tú láṣìírí ló jẹ́ kó sọ ọ̀rọ̀ tó sọ ní orí ayélujára yìí. Torí bó ṣe wà ń sìn his chances of becoming governor nílùú Ọ̀yọ́ ó ti dínkù by 70%. Kò lè jẹ́ governor. Automatically. Tí mo dẹ̀ fẹ́ káwọn alálẹ̀ kọ́ ṣe kí ni kọ́ bá fàṣẹ sí bí sọ yìí. Automatically. But this is just to show that púpọ̀ nínú àwọn èèyàn wa tí wọ́n ń ṣe ẹ̀sìn Islam Fúlàní ti capture wọn. Example ni Adébáyọ̀ Shitu yẹn sìn. Ẹ wo gbogbo instances tó ń give. Interviewer yẹn mo gbé fún wa yẹn he stood on his ground wípé hello sir lóòótọ́ ìmọ̀ interview yín but this thing tẹ́lẹ̀ sọ pa Sharia lóyún tẹ́ mo di tó ṣe béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n but bó ṣe béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n ló mi tún dùn. Ó jẹ́ kó mọ kí ó expose ara ẹ̀. But mo láìpẹ́ wọn yẹn ṣe dúró wípé Sharia law never wọ́n máa ń béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni Sharia law ṣe affect ẹ̀ ẹjọ́ báwo ni Sharia law ṣe affect ẹ̀. Tàbí wa Nàìjíríà yìí. Ṣé òun fúnra rẹ̀ Adébáyọ̀ Shitu máa lóhùn mọ̀kàn tó ń lọ ní north. Ìgbà wa gbọ́ pé wọ́n pa nìkan torí pé bóyá buwọ́nà bíi Àbújá síbi ara wọn dà Sharia law náà ló wà wípé ògbó ọ̀sẹ̀ ní ti ìgéèsì. ọ̀pọ̀ Deborah Samuel Sokoto wọ́n sọ̀kò pa lóye báyìí tó dáná sun nítorí kíni wọ́n ní pé buwọ́nà bíi. Dèní yìí àwọn tó pa they are working scot free. Níbo kò sí ọ̀kan tó yí gọ́ọ̀mẹ̀ntì lọ́sẹ̀ fún. Ọ̀pọ̀lọpọ̀ news láti rí ọ̀pọ̀lọpọ̀ ìròyìn láti rí níbi tí àwọn èèyàn ti àwọn mùsùlùmí north wọ́n pa Christian rẹpẹtẹ. Bẹ́ẹ̀ni kò sí rán bẹ́ẹ̀. Ìgbésí ayé wọn ní north kò dùn. Kò sí rán bẹ́ẹ̀ and wọ́lá pé ibi bàtà wà tó wà nílẹ̀ Yorùbá tá a wà yìí ni ò tí fa àwọn people any chance. There are many places tó yẹ pé wọ́n máa kọjá lọ for example níjẹta oníbì kan tí mo lọ ní side Ogun State ìjọba ìwọ̀n yìí block ibẹ̀ yẹn torí pé wọ́n ń kírun kò sẹ́ni bẹ́ẹ̀ tó lè tákù wọn pé a fẹ́ kọjá meanwhile tó dẹ̀ ń dìde many people tèmi náà wà tí mo jẹ́ kan láàrin wọn láti kọjá bọ̀ torí pé wọ́n kírun lọ́wọ́ ìrun jọ mọ́. Tí Sharia law bá wọlé kó o ṣe jèrè kí ni ẹ̀ máa di normal thing. Wọ́n máa di normal thing àwọn èèyàn lè sọ̀rọ̀. Irú kan báyìí lẹ́gẹ̀rẹ́ ó affect economy tá a jẹ mọ́. Yes now. Ó affect life wa tá a mọ̀. Yes now fún bímọ yìí Shitu ilé ìbè lọ́wọ́ máa ẹlẹ́kan pé báwo ni Sharia law ṣe affect òun tó jẹ́ Christian. Ẹ jẹ́ kí n fún instance kan èmi tí mo jẹ́ tí mi ò ṣe Christian mo wá jáde lọ àwọn ọmọ mùsùlùmí wọ́n kírun mo dẹ̀ ní urgent tí mò ń lọ wọ́n wá block ọ̀nà mo wá para pé àwọn ìdájọ́ wá block ọ̀nà bọ̀ torí pé Sharia law ti wà mi ní lè para tí n bá para wọ́n wà lọ Sharia law yẹn wọ́n wà lọ against mi ṣé kò ti affect mi.
ní Kano State wọ́n sọ pé báwo ṣe affect ẹ̀ ní Kano State ó ní bóbìnrin ṣe lè rìn mọ́. bẹ́ẹ̀ni. o ò lè mọtí anyhow. bẹ́ẹ̀ni. tó wá ní pé why this is a Sharia state ó yẹ ní kí báwo ló ṣe affect yẹn kò sí freedom. yes na a sì ń gbọ́ ní ọjọ́ láti rí ní Afghanistan táwọn Islamic ní tọ́tí conquerance ẹgbẹ́ tán ní pé wọ́n ti stop àwọn obìnrin wọn bí kán wá lọ sí education kán wá ní education. Adébáyọ̀ ṣe tún nínú interview is just being intentionally difficult. Ó mọ̀. He knows he's learned, he's influential now. Educated person now. Yes now. Ó mọ̀ ó gbọ́ wọn ìlú tí ṣẹ̀ríà tó ń rúlu wọn. Àwọn ìlú yẹn ó ti fẹ́ parun. Ayé wọn ò dá níbẹ̀. Àwọn ìlú yẹn tàjẹ̀ sílẹ̀ lọ rẹ́kẹ̀rẹ́kẹ́ níbẹ̀. A perfect example of irú àwọn ìlú yẹn òun ni Iran. Lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn Iranian wọ́n protest against Islamic regime. Kí lẹ́ni di Islamic regime Islamic government ni wọ́n ṣẹ̀ríà lọ ni wọ́n fi ń rúlu wọn ní Iran. Iran ò kí ń ṣe ìlú Islam láti ilẹ̀ o. But Islam ti conquer wọn. Wọ́n ti jọba lé wọn lórí. Ẹni tó jẹ́ president Islamic regime yẹn ní nípe president máa pe dictator. Àtìgbà tó ti jẹ́ dictator fún 46 years pípa ló ń pa àwọn èèyàn nítorí ṣẹ̀ríà. Ó pa àwọn ẹbí pé tó bá sọ̀rọ̀ against government wọn á ní kó lọ pa ẹni o bá jọ̀dọ̀. This man has been there for 46 years. 46 years. Ó ṣe débi pé inú bẹ̀rẹ̀ sí ní bí àwọn ọmọ Iran wọ́n bẹ̀rẹ̀ sí ní protest against it. By revolution ṣẹlẹ̀ ní Iran by against kí ló ń pè president of the Islamic regime. Ṣé irú máa yìí tí ó máa sọ fún wa pé òun mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀. Ó mọ̀. tó dẹ̀ yẹ pé ṣẹ̀ríà lọ ló ń bí gbogbo àwọn nǹkan báyìí. Wọ́n ti brainwash ẹ̀ ní ṣebí ìjọ ní Gumi agbọ̀rọ̀ sọ àwọn bandits north ó wá sílùú Ọ̀yọ́ yìí náà ni àtún máa dé ìlú Ọ̀yọ́ àwọn tó lọ pàdé ẹ̀rí Adébáyọ̀ Ṣítù àǹkó. ó sì jẹ́ pọ̀ yọ yìí. ẹ mọ̀ pé wá ṣé wọ́n di ìdí tó ṣe jẹ́ wípé ìlú Ọ̀yọ́ ó wà lára àrùtẹ́ pé àwọn Fúlàní target tí wọ́n fẹ́ fi ẹ̀sìn gbà plus Ìlọrin tí wọ́n ti gbà ìjọba lọ́gbà wọn gbà lọ́rin wọ́n gbàjọba lọ́rin ni o. ìdí ni pé ọ̀nà méjì yẹn àti Ìlọrin àti Ọ̀yọ́ ọ̀nà méjì yẹn Islam gbà wọlé kó tó jíire. Islam gba Ìlọrin wọlé through Alimi ìtàn Alimi àtàfọ̀njá. Islam gba Ọ̀yọ́ wọlé through ìgbà tí Ọ̀yọ́ empire wà tí àwọn ará Fúlàní Mali Senegal máa ń ṣe trading. wọ́n dẹ̀ rí wípé nǹkan àlùmọ́ọ́nì pọ̀ ní ilẹ̀ Ọ̀yọ́. so àti gbà yẹn wọ́n ti target ọ̀nà méjì yẹn. but ẹ̀yin ará Fúlàní ẹ̀yin ará Ọ̀yọ́ ẹ jí o. fọ́nrán yìí ẹ má fi ṣeré o kò wọ́n ṣòwò nìkan ló ń ṣe báyìí o. bẹ́ẹ̀ni. Oríyọmí Hamzat ẹnu sí Mike rédíò àgídìgbò òun náà Oríyọmí Hamzat òun náà bóyá ń ṣe kò fẹ́ yé wa torí à ń rí àwọn kankan nípa ẹ̀ lórí ayélujára these days ní ìdí tó fẹ́ jẹ gómìnà yìí à ń rí àwọn fọ́nrán kan àwọn àwòrán kan tá à ń rí òun àti àwọn Gúnmi. tọ́jọ́ ya fọ́tò torí kò fẹ́ jẹ gómìnà olóhùn visit lórí àwọn Gúnmi. mo rí fọ́nrán ẹ̀ bọ̀ mí mo kọ glimpse pẹ̀lú mo kọ glance fọ́nrán ẹ̀ díẹ̀ ní àbí ìṣẹ̀mọ̀ òyìnbó tí mo fẹ́ lò. tàdé mọ̀ pé Oríyọmí Hamzat mùsùlùmí lòun náà Oríyọmí Hamzat Adébáyọ̀ Ṣítù. Fúlàní gbogbo àwọn pípò kánkọ́sì wọn Fúlàní ni ẹ̀yọ́ ọmọ Ọ̀yọ́ ẹ̀mí láti jí. ọmọ Ọ̀yọ́ kúlẹ̀ yín náà. lórí ọmọ yẹn sọ fẹ́ẹ̀ tèmi o ọmọ Ọ̀yọ́ ni mí o ẹ tètè jí o ẹ má dìbò fún Fúlàní o tí Fúlàní bá fi lè kọ́ńká Ọ̀yọ́ ẹ máa gbọ́ pé ó tán. èmi ò tẹ̀ wá sọ pé Fúlàní ni Adébáyọ̀ Ṣítù àti Oríyọmí Hamzat but I just feel like sentiment Islam òun làwọn Fúlàní yẹn ń gbà wọlé sí wọn lára ṣẹ̀dẹ̀ mọ́ wípé Ọ̀yọ́ state Christian ló ń ṣèjọba lọ́wọ́ Ṣèyí Mákindé so ó kà wọ́n lára torí wọ́n bìlì pé torí Christian wà ń bẹ̀ làwọn òṣèré ṣẹ̀ríà yẹn gbà ó kú bí ẹ̀kọ́ gba ṣẹ̀ríà yẹn last year. ó pẹ̀lú ìwọ́n tó rí gbà náà. yes so gbogbo ìgbésẹ̀ tó ń gbé sí gbogbo ìyọjú wọn sì ní pé kí mùsùlùmí di gọ́fúnà kọ́ wọn lè rí ṣẹ̀ríà gbà irú Oríyọmí Hamzat yẹn ó lè di gọ́fúnà kó wọn má gba ṣẹ̀ríà because Oríyọmí Hamzat tẹ́ bá wò òun ṣì mùsùlùmí ni but ọdún máa ń dìfẹ́ǹdì Allah àti ànábì o but ọmọlúàbí ṣì wà nínú iṣẹ́ ẹ̀ ẹ má bínú ọmọlúàbí ṣì wà nínú iṣẹ́ ẹ̀ so yẹ yín so irú òyìn tí ẹ bá jẹ gọ́vnà ó lè má lè easy fún láti stamp ṣẹ̀ríà but eléyìí tó sọ nínú fọ́nà wípé táwọn ìbá béèrè eléyìí Adébáyọ̀ Ṣítù yìí eléyìí òun ni kò wù nínú governorship election eléyìí bá jẹ gọ́vnà ó ti tán. ẹ̀rọ yọ nípa ọ̀rọ̀ títí Oríyọmí mi lè sọ pé
Fúlàní ní 100%. Mi ò lè sọ pé Fúlàní kọ́ torí ní ìṣògbà àwọn ọ̀rọ̀ ẹ̀ tẹ́ bá ń wò ó fọ̀ sí apá mùsùlùmí dáadáa kò dẹ̀ sí ni ìwọ tó bá ti fọ̀ sí mùsùlùmí ó lè sọ tọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ máa ń jìnnà sínú àwọn mùsùlùmí. Àwọn tó bá ti fẹ́ràn Islam tó máa ń defend Islam. Òótọ́ ọ̀rọ̀ máa ń jìnnà sí wọn. So a lè tí mọ gender tí Hamzat ń gbé bọ̀. Àti wọn stand there but. Òun ò tí ì jáde síta kó sọ nǹkan tó fẹ́. But based on bó ṣe máa ń ṣe lórí social media ó máa ń defend Islam gan. Ẹni tó bá lè Ibi tó bá ti expose Islam báyìí máa rí bẹ́ẹ̀ wọ́n máa defend. Bẹ́ẹ̀ni ẹni tó bá lè defend ẹ̀sìn jù ẹ̀yọ́ mọ̀ yọ ẹ fura sí wọn. ẹ̀yọ́ mọ̀ yọ advice mi kò máa fún yín ẹ̀yọ́ torí ọlọ́ọ̀ tẹ́ bá wọ fọ́nrán yẹn advice mi kò máa fún yín ni pé whatever you guys do don't vote a Muslim nílùú Ọ̀yọ́. Jọ o. Ẹ jọ tó bá possible kí Ṣèyí Mákindé kó ṣe third term. Kó máa kọ́ sí nílẹ̀. Torí tó bá fi lè dìbò fún àwọn Mùsùlùmí yìí. Pẹ̀lú ìgbà tá a ti ẹ̀ ń wò yìí. Onífọ́ni o. Tí Fúlàní bá fi lè kán ká Ọ̀yọ́ ó ti tán o. Onífọ́ni o how does Sharia affect. Kò lọ bẹ̀rẹ̀ Deborah Samuel ṣé Mùsùlùmí Deborah Samuel. Kò sẹ́ni tó máa sọ pé òun ò gbọ́. Mùsùlùmí gan tó bá ṣẹ̀ nínú Sharia lọ gan wọ́n á òfin Sharia máa mú. Ẹni tó bá jalè wọ́n á jẹ́ ẹni tó bá ń ṣe ṣìnà. Ẹni báwọn handicap mọ ipò ní nọ́ọ̀tì ni. Ṣé o ní òfin ta fẹ́ nínú ẹni tó bá jalè nínú under. Kọ́ máa fojú àwọn ọmọ yín. Ẹni tó bá jalè nínú òfin Sharia wọ́n á sọ̀kò pa wọ́n á gé ọwọ́ ẹ̀ ẹni tó bá ṣe ṣìnà wọ́n á sọ̀kò pa ẹni tó bá mọ tí ó níyàwó tó máa jẹ ẹni tó bá bú ànábì wọ́n á pa wọ́n á bẹ́ orí ẹ̀ ẹni tó bá bú àlá wọ́n á bẹ́ orí ẹ̀ bẹ́ẹ̀ bá protest bí àwọn ará Iran bó ṣe ń protest against Ayatollah Khamenei Ali Khamenei tó jẹ́ president wọn ní ìlú Iran president Islamic regime wọ́n á pa yín. Ìwé Adébáyọ̀ Ṣítù tó bá jẹ́ governor tó bá gba ṣèyá láàyè tẹ́ ẹ bá protest against ẹ̀. Àwọn àkọ́tọ́ sọ fún wa nìyẹn náà. Aláya Mútu ló máa sọ o. Aláya Mútu àyíwá àná yìí máa sọ. Kí ni bàbá Bẹ̀rẹ̀lì sọ ní pé Manu bá da ẹnu fáàpù. Anyways serious matter lọ́rọ̀ yìí torí ọ̀rọ̀ ṣẹlẹ̀ ọmọ máa ń kéèmí lára gan. Akọni ká sọ̀rọ̀ nípa ẹnikẹ́ni náà kẹrin ká sọ èròǹgbà nípa ọ̀rọ̀ fọ́nrán Adébáyọ̀ Ṣítù yìí. Bẹ́ẹ̀ni. Àti gbogbo bí bó ṣe ń lọ lọ́yọ̀ọ́ nípa ti gọ́vnọ̀ yìí. Àtẹ̀sọ̀ kan ó lẹ́nìkan tó ń run fún gọ́vnọ̀ nílùú Ọ̀yọ́ yẹn náà tẹ́ pé Fúlàní gbogbo lélẹ̀ Bàrúwá kíní kan Bàrúwá náà kíní kan mo máa ń gbórúkọ ẹ dáadáa. Mo máa ń gbórúkọ ẹ dáadáa. Yeah Bàrúwá kíní kan lórúkọ. Mo máa ń gbórúkọ ẹ. Ìyẹn ó ń claim yìí pé Fúlàní lòun Ọ̀yọ́ ló bí òun sí so lóyún náà òun ti di indigene òun dẹ̀ ní right. Ìwọ Fúlàní àtọ̀húnrìn wa. láti jẹ gọ́fúnà. Ó dẹ̀ wà ní APC APC fún tíkẹ́ẹ̀tì ó ń ràn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ eré gélé. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ẹ jẹ́ ara yín o. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ẹ jẹ́ ara yín o ẹ má lọ ẹ má ok ó sì yẹ yín bá ṣe sọ yẹn. So kò jẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ àwọn ará Ọ̀yọ́ Olódùmarè kọ́ wọn alálẹ̀ kọ́ jọ kọ́ gbàkóso lórí ọ̀rọ̀ wọn kí kọ́ má jẹ́ kí Fúlàní kó borí wa o Fúlàní ò borí wa rí. Bẹ́ẹ̀ni Fúlàní láyé ẹ má yẹ kán ká wa o. kọ́ má bàa lè borí wa náà la ṣe ṣe fọ́nrán yìí táwọn táwọn ṣe tàníjí fún yín ẹ má lọ sùn ìgbàjẹ o ẹ má dìbò fún Fúlàní ẹ má dìbò fún Mùsùlùmí. Ẹ má fún wọn chance rárá. Kò bá àjọrí Yọmí Àgídìgbò ẹ má fún wọn chance o. kò bá àjọrí Símáìkì kò bá Adébáyọ̀ Ṣítù tó bá ti jẹ́ Mùsùlùmí ẹ rántí pé àwọn Fúlàní wọ́n ṣe kí ni wọ́n ń lò wọ́n o. Bẹ́ẹ̀ni o. Kò jẹ́ bó ṣe jẹ́. Ìkejì tá a fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀ òun náà ni jẹ́ kí n rẹ́rìn díẹ̀. Ọ̀rọ̀ àwọn MS Baba debate tó ṣẹlẹ̀ láàrin àwọn MS Baba àti àwọn set àwọn àlìfá gbà mọ̀ kí gbogbo alámọ̀ bó ṣe ń lọ nípa debate yẹn ṣe yé àwọn náà gbọ́dọ̀ kakọ̀ fi ṣẹ̀fẹ̀ díẹ̀ ká analyze díẹ̀ ṣe yé yẹn set àwọn Suratu UNICEF. Suratu UNICEF UNICEF lágbára jà láàlọ́. So ẹ bẹ ṣe mọ̀ àwọn MS Baba àlìfá gbà àbí àlìfá gbà àbí àlìfá gbà o. Ó challenge MS Baba ó sọ pé MS Baba pé pẹ́pẹ́ sí gbogbo nǹkan tí MS Baba máa ń sọ yẹn ìtukùtù ló máa ń tu òun wá challenge MS Baba wípé kí MS Baba kó wá béèrè anything lọ́wọ́ òun nípa Islam òun máa dáhùn ó ṣàyàgbẹ́ tó wú bí gbòǹgbò. Ó wá gbé gẹ̀ẹ́sì. MS Baba àtàwọn yòókù wọn accept challenge o wọn bá ní kó ṣe debate ní orí page Ọba Solomon. Ọba Solomon bẹ́ẹ̀ ni. wọ́n lè jọ gbà ọjọ́ debate bá dé o ọjọ́ debate bá dé o ni wọ́n bá béèrè lọ́wọ́ àwọn ẹ̀rọ àràbò àwọn agbèrò Mẹ́kà nígbà tó máa béèrè Allah's wife ó gbé àyà Kùránì jáde Suratu At-Talaq verse 65 number 4 wọ́n kọ síbẹ̀ pé
meaning àyà yẹn ni pé the divorce bí wọ́n ṣe ń divorce ìyàwó nínú Islam. Lára àwọn ìyàwó tọ́lẹ̀ ní kó máa divorce gẹ́gẹ́ bí aláṣọ àṣù sọ ó ní pé ẹni tó ti wà ní menopause. bó ṣe kà nínú àyà yẹn. wọ́n ní ẹni tó lè divorce ẹni tó wà menopause ẹni tó ṣe nǹkan oṣù lọ́wọ́ tó ti wá lóyún ṣe pé ẹni tó bá ṣe nǹkan oṣù náà ló lè lóyún. bẹ́ẹ̀ni. bó ṣe máa divorce yẹn náà wọ́n tún wá sọ pé ẹni kẹta tó lè divorce obìnrin kẹta tó lè divorce òun ni obìnrin tó yẹ pé kò tí ì máa ṣe nǹkan oṣù nítorí pé kí ni ó ṣe kéré ṣe young. bó ṣe kọ́ sínú àyà yẹn nìyẹn. gẹ́gẹ́ bí àyà yẹn ṣe sọ tí tẹ̀fsírì náà dẹ̀ ti ṣàlàyé ẹ̀ àlífà àgbà aláṣẹ bá béèrè lọ́yẹ̀ pé àlífà àgbà ẹ̀ wá ọ ṣé pẹ̀lú nǹkan tẹ́ ẹ kà yìí does it mean pé àwọn ọkùnrin mùsùlùmí lè fẹ́ ọmọ obìnrin tí ò tí máa ṣe nǹkan oṣù nítorí pé ó ṣì kéré wọ́n lè fẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí aya torí of course èèyàn tó bá ti fẹ́ gé sílẹ̀ gẹ́gẹ́ bí aya lè máa divorce náà. bẹ́ẹ̀ni náà. first ìbéèrè nìyẹn ẹ má rìn ẹ ká ìnà mo rántí àwọn ìdá àwọn yẹn ni àti àtàlífàgbà àti King Josmi. ẹ má yẹ ká fún ẹpn pr ẹ má yẹ ká fún wọn ló sì kú. orúkọ wọn fọ́ọ̀dì sí mi àti wọ́n look intelligent lójú bí ìgbà tó wà educated but deep down bí wọn ó ti. ṣé deep down ni. ó ṣe deep down wọ́n bá ṣe sọ̀rọ̀. bó ti sọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ yẹn jábọ́ ẹ rẹ̀ wọ́n pé ẹ mọ̀ bí kọ́ wọ́n kéré sọ̀rọ̀ kẹ́ wò pé. ordinary first question. wọ́n dáhùn ẹ̀ tí just simple question. inú Kùránì ló ti kà jáde o. bẹ́ẹ̀ni. tẹ̀fsírì yẹn náà. ó fi díẹ̀ múlẹ̀ tó lè jẹ́ pé ànábì tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí òun náà practice yẹ the same thing ìyàwó Aisha tó jẹ́ ìyálà wọn ọmọdún mẹ́fà lẹ́ni pé fẹ́ ó lè kó bá a sófin ní ọmọdún 9. Papa Supe. wọ́n dẹ̀ bèrè lọ́wọ́ àlìfágbà afa ṣàlàyé ẹ̀ fún wa ṣé òótọ́ náà àbó òótọ́ kọ́ ọmọ gbogbo wa la rí bọ́ ṣe ń ṣe o. wọ́n á ṣe ségesège. ìbéèrè àkọ́kọ́. ìgbà tí bàbá àlìfágbà máa dáhùn ó ní kí aláṣọ àfitẹ́ gọ́gù kó sì ẹ̀ṣẹ̀ pé kí ni puberty age official puberty age ní UNICEF. ojú gbà mí àlìfágbà. no kó tó lọ sí UNICEF ọkọ ní pé kí ni puberty age ní inú Islamic wọ́n rà pé ní bẹ́ẹ̀ bí from age of 8 kọ́ ni wọ́n pe puberty nínú Islamic. iná tí wọ́n á dá wọn padà pé the same thing náà pé ó tó ṣẹlẹ̀ nínú UNICEF náà pé puberty náà ṣe ní pé kí Allah's wife kó lọ sí gúrù kó lọ tẹ̀ gúrù pé kí ni puberty. báwo ni UNICEF tí ó ti máa exist ní táìmù gba àwọn Muhammed yẹn ẹ sì fẹ́ máa fi correct nǹkan tó wà nínú Quran ẹ sì ní nǹkan tó wà nínú Quran kẹ́ fi correct nǹkan tó wà nínú Quran kẹ́ẹ̀kan fẹ́ sọ pé ànábì yìí ó ṣe mistake. My expectations were so high lórí bàbá àlìfágbà yẹn because ìgbà tí mo rí wọn fọ́nrán àlìfágbà yẹn mo pé apá òní mímọ̀ lélẹ̀ yìí o òun ní kankan òun ló disappoint me jù. because I was like ẹni yìí ó máa nímọ̀ bí ó máa níbì kan tó máa ṣe lọ mú wá àwọn evidence àwọn defence ẹ̀ but ìgbà tí mo ń gbọ́ UNICEF Google ChatGPT nǹkan tí wọ́n kà nǹkan tí àwọn ẹni ìjọba kà yìí inú ìwé ló ti kà ẹ̀yin náà fi ìwé yẹn defend ẹ̀ náà ó simple táyà kan bá sọ pé ẹ̀yin mùsùlùmí ìgbà yẹn ayé ìgbà yẹn o ẹ lè fẹ́ ọmọ kékeré tí ò sì máa ṣe nǹkan oṣù ó yẹ kí àyà mi náà lè jáde létà tó máa sọ pé ẹ lè fẹ́ ọmọ kékeré tó lè máa ṣe nǹkan oṣù mọ́ Allah ti pa mí láṣẹ bí bó ṣe máa bí ọ̀rọ̀ Islam ṣe rí nìyẹn bọ́ ọ̀rọ̀ Quran ṣe rí nìyẹn àbí ọ̀rọ̀ Suratul Baqarah as the first aya òun ló kọ́ jáde àbí èyí tó tẹ̀lé kò jáde lọ́wọ́ tí Suratul Baqarah jáde náà so bí bá ṣe ń jáde wọ́n ṣe máa ń lo òfin yẹn àbí. so àwọn mùsùlùmí nǹkan tèmi rí bẹ́ẹ̀ ni pé ẹ̀wọ̀n pẹ̀lú àwa àwa ti ṣe rí àwa ti kúrò ńbẹ̀ àwa understand Quran yẹn ṣùgbọ́n tẹ bá wà àwọn tó ń ṣe ẹ̀sìn yẹn sìn wọ́n kàn máa ń gbọ́ àlùkùránì títí wọ́n máa ń ká àlùkùránì fún wọn ni wọn ò mọ̀ túmẹ̀. nǹkan tó fà á nìyẹn wọn ò mọ̀ túmẹ̀. àlọ́jọ́ yẹn àṣírí wọn dẹ̀ wá tú. àṣírí wọn tú o ẹ bá dúró àwọn ètò orí ifá ti kú nu Islamic lọ́jọ́ yẹn. silently gan. silently because wọn ò rí ìbéèrè yẹn dáhùn. bẹ́ẹ̀ni. ó dẹ̀ ṣì wà nínú ìwé wọn wọ́n dẹ̀ ànábì wọn practice ẹ̀ àwọn mùsùlùmí dẹ̀ ṣì ń practice ẹ̀. wọ́n dẹ̀ ṣì practice ẹ̀ dọ́là. underage marriage dọ́là. bẹ́ẹ̀ni dọ́là. ẹ̀dẹ̀ ni pé ànábì ní ká máa wo àwòkọ́ṣe ẹ̀. sọlọ́run tèmi ànábì kẹ̀ is not the best of mankind. nǹkan bọ́ yín máa ń sọ nìyẹn tó ń bá wa bèèrè wà nípa gbà yẹn pé ọmọ ẹ tó bá bímọ obìnrin tó wà ní age of 6 ok kì í ṣe má lo 6 kó wà ní age of 10 so ní gbà láì tí wọ́n fẹ́. kó fún fọ́kọ.
ẹbí mo ti fẹ́ fẹ́ ọmọ 10 years old. tó bá lọ́mọ 10 years old Alifagba tó lè gbádùn ẹ̀. ṣáà yín lè gbà mí láàyè kí n fi ọmọ yín tó jẹ́ ọmọ 10 years old. no common sense lélẹ̀. nǹkan tí mo rí ọ̀rọ̀ Alifagba ni pé fúnra wọn mọ̀ wípé àwọn ms bàbá wọn right. bẹ́ẹ̀ ni. wọ́n mọ̀ bọ̀ nítorí pé ẹ̀sìn Islam ló fún wọn lóúnjẹ gẹ́gẹ́ bá ṣe gbọ́ wọ́n ní agbèrú Mẹ́kà ni àwọn tó máa ń ṣe Islamic travels and tours go to umrah go to hajj ni wọn. sẹ́ta àwọn àlùmọ́njìrì. wọ́n rí i pé nǹkan táwọn ms bàbá ń ṣe yẹn wọ́n ti ní influence wọ́n ti like àwọn èèyàn ti ń jí so ó ti ń reduce iye customer tó máa patronize wọn lọ sí hajj. income wọn ò high bíi tẹ́lẹ̀ mọ́ ó ti ń lò wọn ni wọ́n ṣe ń bínú lẹ́yìn debate yẹn lórí Sini Ọba Solomon yẹn ṣèbí Alifagba lọ ṣe show lórí TikTok tó ń gbé ms bàbá ṣépè kí ló ń gbé ṣépè fún. o ò rí nǹkan tó ń bí ẹ dáhùn. nǹkan tó wà nù kí n lọ́ọ́ kà fún ẹ̀rẹ́ dáhùn ò rí dáhùn wọ́n á ń bínú ní wọ́n máa tó parẹ́ kò ní jálẹ̀ ọdún yìí ṣó fẹ́ parí. ibi tẹ máa ẹ̀yìn wa ibi tẹ máa ti mọ̀ pé kò sí nǹkan kan nú ẹ̀sìn ju wípé wọ́n kàn fẹ́ wá scatter wa. ìtara wípé wọ́n ti expose ẹ̀ ẹ̀wọ̀n èèyàn tó wo kíní ẹjọ́ yẹn ni wọ́n ti expose ẹ̀ so customer ẹ̀ ti di ju bí o ti ń rápẹ̀rẹ̀ pé àwọn tó máa patronize lọ fún wáṣí lọ́dún yìí wọn ò ní pọ̀ ìjẹ́ ẹ ti ń bàjẹ́ kálára ló ṣe ń ṣípè yẹn. kò sí wọn bẹ́ẹ̀. àtòun àtẹlẹgùsì àti gbogbo àwọn wèrè tó kóra wọn jọ yẹn. ìgbà ẹ̀rọ tó mi tún wáyé lọ́jọ́ yẹn pé Ọba Solomon náà tó fún wọn ní chance torí tẹ bá fọ́lọ́ ètò yẹn nígbà tètò yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ tí láìfù yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ Ọba Solomon fi àwọn òfin kan lẹ̀ tọba Solomon gangan fúnra rẹ̀ tí ò tẹ̀lé ó ní pé tí wọ́n bá ti béèrè ó jẹ́ kí bóyá mùsùlùmí náà béèrè lọ́wọ́ ẹ̀ ó gbọ́dọ̀ ọkọ̀ dáhùn tán kí bóyá àwọn opponent kọ́sẹ̀ tó dáa sí ṣùgbọ́n níbẹ̀ náà láti jọ wà tó ní kálukú ti ń jọ̀rọ̀ yìí tó wà pẹ̀lú Alifagba tó jẹ́ ọmọ mùsùlùmí a máa sọ tiẹ̀ èyí kẹta àwọn náà tó gbégbé sojú òun náà máa sọ tiẹ̀. èmi ti sọ before kí ọkọ tó ṣe program yẹn wípé mo ṣe fọ́nrán kó tó ṣe debate yẹn wípé Ọba Solomon mo rọ̀ yín wípé make sure ipò òfin yín ó dúró rí ó múnádóko torí àwọn mùsùlùmí yẹn they are so fond of something. bẹ́ẹ̀ni. tó bá ti ń ṣe any debate pẹ̀lú ẹni tí ò ń ṣe mùsùlùmí tẹ́ni tó ṣe mùsùlùmí yẹn bá ní fact lọ́wọ́ tó bá ti ń sọ fact tó bá ti ń expose wọn wọ́n á máa interject ẹ̀. bẹ́ẹ̀ni wọ́n fẹ́ dojú ètò yẹn. wọ́n lè padà ṣe Ọba Solomon dè rí wọn control. so but then ìyẹn a ti mọ̀ wọ́n fún yẹn. so nǹkan tá a kọ́ ní ká sọ ní ráńpẹ́ lórí ẹ̀ nìyẹn so I feel like àwọn èèyàn ti ń jí gan. and mo ti confirm ẹ̀ pé àwọn àfáà yẹn wọn lè defend Islam ò ṣe defend because wọ́n ti tú Lárúbáwá ti tú sí English wọ́n ti tú sí Yorùbá àti mọ̀ọ́kan tó wà ní Quran so o ní láti gbọ́ Lárúbáwá ń sìn kó lè ka Quran tó bá lè ka Arabic ẹ̀ tó kó lè ka Lárúbáwá ka English ẹ̀ ó máa yí ẹ̀ gígé àwọn àfáà yẹn wọ́n kàn ṣàgídí ni tó yẹ jẹ́ pé wọ́n máa ṣàgídí ní at the end of the day ìpè ló máa padà ṣe. ẹ rò pé àwọn àkọ́tọ̀ fẹ́ kó ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ nìyẹn tó yẹ pé tó bá fẹ́ lọ kírun ó fẹ́ ṣe anything Lárúbáwá náà máa ń bí kó máa fi bá Ọlọ́run rẹ sọ̀rọ̀. ìgbà ó sì mọ̀ pé àgbédè àmọ́ so wọ́n bá máa ṣépè fún wa lórí ìrìn àmọ́ ṣe àmì náà ni. bẹ́ẹ̀ni ara nǹkan táwọn ms bàbá wa tọ́lẹ̀ ń jà fún yẹn pé gbogbo nǹkan tó wà nù Kùránì ìtàn lásán ni bí kankan máa sọ̀rọ̀ jàpá àti yánrinbó ẹ̀yin dẹ̀ máa sàmì sí. so a lè máa fi Quran ká máa fi bèrè lọ́wọ́ yẹn ká máa fi UNICEF máa dára lóyún rọ a lè máa fi aminoria náà àbí ká máa fi Google ChatGPT máa ń Quran yẹn náà ni kẹfì kíni kẹfì dára lóhùn so ìwọ́n dàpọ̀ ní kakọ̀ jíròrò pa ẹ̀díẹ̀ ní ìní ó dàpọ̀ máa tún debate yẹn ṣe. dandan nìyẹn. tó bá dẹ̀ tún ṣe náà kọ́sẹ̀ ọkọ̀ máa jẹ yẹn náà question kan péré ni o. àwọn tó fẹ́ mọ̀ wọ́n ti mọ̀ àwọn tó fẹ́ di fáàtì mú wọ́n ti dì mú. question kan péré ni o question rẹ̀ ṣe pọ̀ lẹ́tọ̀ fẹ́ béèrè o bọ̀ ẹ̀yọ̀ kan yẹn. no a sì béèrè kejì náà bọ̀. ìyẹn tún worst ìyẹn tún le náà yẹ ká ṣe mẹ́rin lọ́bẹ̀ kẹ́yìn náà wá amáyẹ̀ká lọ second question yẹn lágbára wọ́n ṣe kọ́ra àdìsùn bí. so ẹ̀yin wa a ti wá sí òpin ètò wa tòní a lérò pé ẹ gbádùn ètò wa lónìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ lórí ètò wa a máa ń sọ nípa nǹkan tó ń lọ máa ń fàájà ni speak truth ṣe get a máa ń sọ bó ṣe yí ní èròǹgbà wa point of view wa ìlọsíwájú ilẹ̀ Kóòtù Òjìrè ìtẹ̀síwájú ìṣẹ̀ṣe ìdàgbàsókè ìṣẹ̀ṣe ilẹ̀ Kóòtù Òjìrè làwọn fẹ́ nǹkan tó ń bá dẹ̀ máa jẹ́ bí stress fún wa ní ilẹ̀ Kóòtù Òjìrè a máa sán bí o níwọ̀n bá ti wá ṣó yẹ yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tẹ bá nìkan tẹ fẹ́ ká discuss ní orí ètò wa topic kan tẹ fẹ́ ká discuss àbí nǹkan tó ń lọ tẹ fẹ́ ká discuss lórí ètò wa kakọ̀ jíròrò nípa ẹ̀ ṣe kí ni kẹ́ send ẹ̀ sórí Gmail tó wà lójú fọ́nrán yín kẹ́dẹ̀ túbọ̀ máa support wa àwọn ní support yín o gbogbo ẹ ṣe ń like ten comment ten share gbogbo ẹ̀ là ń rí
ẹ̀ ń tẹ̀lé wa lórí TikTok wa, ẹ̀ ń follow wa bẹ́ẹ̀ni lórí YouTube wa, à ń review appreciate you gan. and we are trying, àwọn náà à ń gbìyànjú láti máa improve every time. bẹ́ẹ̀ni Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, I need ìrànlọ́wọ́ yín. We need cameras, we need some other shooting gadgets to my help wa. Fóònù là ń lò, bẹ́ẹ̀ni a lè máa shoot lọ́wọ́ kí fóònù kan sọ pé òun ti hot jù. A máa shoot lọ fóònù, a máa lóhun ti hot jù. So normally camera lè ká máa fi shoot. But torí pé àti ènìyàn lọ́wọ́ à ń lo fóònù. Tẹ́ bá lè ràn wá lọ́wọ́ láti get camera, inú wa máa dùn. We have a lot in stock. bẹ́ẹ̀ni Wà á lẹ̀ pé títí wà á lẹ̀ pé so yẹ yín ẹ̀dẹ̀ wà á wà lẹ̀ gbádùn fún wa yín. gan. Obìnrin ní support. Lódùmarè àdé ṣe kí ni á gbà fún yín. àṣẹ o. Ṣé ẹ̀rọ tẹ fẹ́ bá àwọn ará ilé? Mo fẹ́ káwọn ará lé ni oníyan ṣe ọlọ́kà ṣe ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́ ẹ̀yin náà ṣe. So orúkọ mi náà ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ Òrìṣà Ọlámi. Bẹ́ẹ̀ ni èmi náà ni ọmọ yín Òrìṣà Olúṣèyí ọmọ èṣù gangan. ọmọ èṣù gángan èṣù láàlú ọlọ́ọ̀tẹ̀. So a tún máa rí nígbà mìíràn kò ní bàjẹ́ tí.